bí a ti ń lọ ní ọdún 2026 yìí, Olúwa yóò pàṣẹ ìbùkún rẹ̀ sórí yín. Yóò pàṣẹ ìbùkún rẹ̀ sórí iṣẹ́ yín. Yóò pàṣẹ ìbùkún rẹ̀ sórí ohun gbogbo tí ẹ bá fọwọ́ yín lé. Olúwa yóò bù sí fún yín. Yóò bù sí fún yín ní Nàìjíríà. Yóò bù sí fún yín níbi gbogbo tẹ́ ẹ bá lọ. Yóò bù sí fún yín níbi gbogbo tẹ́ ẹ bá ń gbé. Olúwa yóò sọ yín di púpọ̀ fún rere. Yóò sọ yín di púpọ̀ nínú ọmọ inú yín. Yóò sọ yín di púpọ̀ nínú ohun ọ̀sìn yín. Yóò sọ yín di púpọ̀ nínú èso ilẹ̀ yín. Ní orúkọ Jésù, mo gbàdúrà. Olúwa yóò mú yín gbilẹ̀ nínú ohun rere. Lọ́dún 2026 yìí, Olúwa yóò sì ìṣúra rere sílẹ̀ fún yín. Yóò rọ̀jò ohun rere sínú ilé yín. Yóò rọ̀jò ìbùkún rẹ̀ sórí iṣẹ́ yín. Yóò rọ̀jò ìbùkún rẹ̀ sọ́nà yín gbogbo. Lọ́dún yìí, Ọlọ́run yóò bù sí fún yín. Yóò bù sí sí ọwọ́ yín gbogbo. Ẹ máa wín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ ní tọrọ lọ́dún yìí. Ẹ ní máìní lọ́dún yìí. Yóò pàṣẹ ìbùkún rẹ̀ sórí yín. Lórúkọ Jésù, lọ́dún 2026 yìí, orílẹ̀ jẹ́. Ẹ ní di ìrù. Nínú ohun rere ẹ ní gbẹ̀yìn. Nínú ohun rere mo ní ẹ ní kẹ́yìn. Nínú ohun rere mo ní ẹ ní dẹni ẹ̀yìn. Ẹni wájú lẹ ó jẹ́. Ìbùkún ni fún yín ní ìlú. Ìbùkún ni fún yín ní oko. Ìbùkún ni fún yín ní ìrìn àjò. Níbi gbogbo tá ẹ bá jáde lọ lọ́dún yìí, ẹ di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni forúkọ Olúwa. Lọ́dún yìí, ohunkóhun tá à ń pè ní ìdìbàjẹ́ kò ní farahàn láyé yín. Kò ní farahàn nínú iṣẹ́ yín. Kò ní farahàn nínú ilé yín. Ògo Ọlọ́run yóò pọ̀ láyé yín. Oore ọ̀fẹ́ rẹ̀ níhà gbogbo yóò tó fún yín. Ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Praise the Lord.